Tí bá ṣépè fún àwọn ọmọ rẹ kọ́. Ẹ̀yin náà ẹ dákun ẹ ra mọ́ ṣépè fún wọn. Kíni mọ́kẹ́lẹ́ ṣé mo dá sí ọ bí bá yàbọ̀ ọ̀sẹ̀ bí gini wo fún mi lọ́wọ́ mi. Ìyá dàda mọ̀ ṣépè fún mi. Kí mọ̀ ṣépè ẹ bá mi sọ èpè náà. Ilé bá ọ ṣépè èmi ẹ̀ ṣépè. Ìwé ẹ̀ ṣépè èmi ẹ̀ ṣépè. ọmọ àti ìpàdé ọ̀dọ́ èmi ẹ̀ ṣépè. Ìyá dàda ń lè ṣépè fún ọ. Ẹ wo ẹ̀yin náà ẹ sún èpè fún ọkọ tẹ̀ mọ́ kó rádaràda wọn. Èmi ò ní bá ìyá dàda ṣépè. Ọ̀rẹ́ mi mo ti rè é kó owó fún ìyá dàda. Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀gbà. Ó gbà ó. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ mi. Torí èpè tó bí ọṣẹ́ tó ní ọmọ rẹ pé yóò kú mọ́ ọ lójú. Òun ló bà mí lẹ́rù. Òun ló jẹ́ kí n tètè lọ bẹ́ owó wò yìí yá tí mo fi kó fún ọ. Ó ṣeun ọ̀rẹ́ mi. Ó ṣeun mo dúpẹ́. Ọ̀rẹ́ mi, ọjọ́ wo ni owó wa dówó padà báyìí? Ọ̀rẹ́ mi, Elédùàmọ̀ ti ṣèyanu kó tó dọjọ́rọ̀ ń wà kówó fún ọ. Ó ṣeun ọ̀rẹ́ mi. Ẹ gbà wá o bàbá. Bàbá ó sì ọmọ rẹ̀ rẹ̀ sọnù bàbá. Bàbá ẹ̀yin náà sì mọ̀ pé ìbànújẹ́ lágbà ni kó dídí ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bí kó sì ṣe fẹ́ kó gbọ́ ọ̀run náà. Bàbá ẹ gbà mí. Ó pàdánù ọmọ. Bàbá ẹ dákun ẹ gbà wá. Òun ló jẹ́ ká wá yín wá bàbá kẹ́ wá wá ìdíṣẹ́ ní kankan tó pa. A fẹ́ mú ẹni náà kẹ́ni náà kó gbọ́ ọ̀run lọ. A fẹ́ kẹ́ni náà fi ayé yìí sílẹ̀ bàbá. Ẹ gbà wá bàbá ẹ jọ. A fẹ́ ṣèwádìí sí. A fẹ́ ṣèwádìí sí. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣeun bàbá. Tó burú ni kéèyàn pàdánù. Bẹ́ẹ̀ ni. Ẹ máa bọ̀. Ẹ ṣeun bàbá. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ọ̀rẹ́ mi. Pẹ̀lú ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi pẹ̀lú mo sì wí fún ọmọ yín ṣe pé o. Mo sì wí fún ọmọ. Sẹ́yìn náà ti wá rí bó ṣe rí báwọn. Bẹ́ẹ̀ ni bàbá. Èpè. Èpè lẹ́pè báwọn. Èpè lágbára. Sẹ́yìn èèyàn òkúkú mọ̀ pé kò dáa kò ṣùwọ̀n tó kéèyàn máa ṣépè lórí ohun gbogbo. Nǹkan míì pín ní sí báyìí tó yẹ kéèyàn fi sùúrù sí. Àwọn èèyàn máa ya èpè lulẹ̀ lódindi. Lẹ́yìn sì mọ̀ wípé ògèdèǹgédé ọmọ bíbí inú èṣù ọ̀dàrà ilẹ̀ pé ń ṣe. Èpè sì rẹ̀ ń wọlé síyàn lára díẹ̀díẹ̀ yóò máa kórajọ. Ńgbà bá wá di odindi báyìí ó tàn yóò wá dúró lógèdèǹgédé. Ìgbà tí ò tí ì rówó òun ṣépè fún tó yẹ kó o máa ṣàdúà. Nígbà tó wá mọ́wọ́ dé ṣọ́ wá yẹ kó gbà mọ́ lọ́wọ́ rẹ̀. Kí ló lè ṣe báyìí bàbá ẹ dàgbà ẹ̀ àkàlẹ̀. Kí n tẹ́ ẹ lè ṣe kọjú wípé kó má ṣépè mọ́. Kò ní ṣépè mọ́. Bó ṣe jẹ́ nu. Bàbá kò ní ṣépè mọ́. Ó ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ bí bàbá mo ṣépè mọ́. Ọ̀rẹ́ mi lónìí mo fọwọ́ mi ṣẹ̀yà. Mo ṣèlérí fún ọ. Ọ̀rẹ́ mi ọjọ́ kọjọ́ tí bá tún ṣépè kàyé mi mọ́ dá. Wọ́n ní kò mọ́ mọ́ ṣépè. Ọ̀rọ̀ rẹ̀ ò sojú lásán ọjà máa rọlé. Àwòkọ́ gbọ́n lélẹ́yìí